Bó ṣe ṣe fún màmá lọ́jọ́ tí wọ́n dàgbà. Ewé ní sọ́yìn, ọmọ ló máa sí yá. Àlàyé, sálẹ̀ mi mọ́, sọ́gbà mi mọ́ ẹ, tó kẹ́rù wá, sọ́fọ̀ ló máa yẹ. Ọlọ́run tí ní, olùfọ̀ kọ́kànlá, sórí ẹ̀rọ, oníṣẹ́lẹ̀ rẹ̀ lórí. Èbò ibi, sábà nígbà, lórí mọ́dé kan, wọ́n sọ fún òkú tó dá sí. Òbí ayé kúmọ́ sí àwọn sọ̀rọ̀ ìfẹ́ ló máa sọ ìkìyàkìyà. Ọkọ̀ bọ́lá owó bàbá blessing. Ọmọ wọn ní kárí àkókò olókè méjì takọ́tako. Olórí rẹ̀ lórí tèmi. Ikú kàní fi ilé aṣojú. Àwọn màdé ní fi ilé aṣojú. Ikú kàní fi ilé aṣojú. Ẹ̀dá tó bá ti ní Jésù, gbogbo lóní. Bùnmi, ayé bú mo ṣe. Àwọn tó rí ń fẹ́, àwọn tó rí ń fẹ́. Ọlọ́run ayé gan fẹ́.
má ṣe yá. Gbogbo tẹ́gbẹ́ tí ni bàbá máa tú. Ẹlẹ́ṣọ̀ mo gbà fẹ́ tó. Ọmọ wọn nílọrí Adéwálé ológbòjò mi. Adékaka lójú ọlọ́rọ̀ ọlọ́rọ̀ bá gbọ́ kí lọ lọ́rọ̀ ló yẹ yé sí. Ọkọ̀ tún ní ilé mú lárò dé ẹbí. Mo ní sáré. Jẹ́jẹ́ mo rẹ̀ mo jẹ́jẹ́. Jẹ́jẹ́ mo ní jẹ́jẹ́. Jẹ́jẹ́ ló jókòó. Tọ́jú bá kí ọmọ aládẹ̀jọ́ o. Ọmọ bàbá Sọ́límọ́nì ní Àkànní. Ìránṣẹ́ ọlọ́mọ bá Èdùmàrè. Ó bá lọ́wọ́ sọ̀rọ̀ ọgbà. Aláṣẹ club tó ń bẹ ní Ìbàdàn. Lọ́nà lọ́wọ́ bá iléeṣẹ́ yẹn kò ní kó gbá wọlé. Ṣé o máa máa ní ìdọ̀rẹ́tọ̀ gbogbo akílẹ́gùn for companies? Ọmọ bàbá Esikaya, ọmọ bàbá Simoni. Abọ́túndù mi àṣùnà gbẹ́kọ̀ nípa ọ. Àṣírí ẹ̀kọ́ kì í tún ló ṣe wí àṣírí ìwọ gbọ́ngàn kò ní tú. Jẹ́jẹ́ ló jókòó. Ọkọ̀ tí di ayẹyẹ Amẹ́ríkà níta. Bàbá yìí ti dé bèbí lórí kò lẹ́wà. Màmá lè dí kọ́ńfléèkì mi. Àwọn ọmọ náà wọ́n máa yàn wọ́n máa tó lórúkọ. Wá ṣe fún bàbá wọn jẹ o. Wá ṣe fún bàbá wọn jẹ o. Lẹ́sìn lọ́ọ́ máa jẹ́ fún generation yìí. Blessing náà máa jẹ́ fún generation tó ń bọ̀. Lọ́lá ilé bí mẹ́rin ọba aláṣẹ àníyó. Màmá Fọlákẹ́ Àbújá convention. Jẹ́jẹ́ lóko. Ológbòjò. Bàdé gbogbo. Owó bàbá Sọjí. Akíntàdá lójú ọlọ́rọ̀. Bọ̀lọ́rọ̀ bá gbọ́. Kí lọ lọ́rọ̀ yẹn kí lọ lọ́rọ̀ ó ṣe sí. Ìránṣẹ́ ọlọ́wọ́ ọba ni tó kọ́ lọ́wọ́ ọba sọ̀rọ̀ tó ń gbọ́. Agbọ̀nrún lọ. Ọ̀tá tó lè pa ayọ̀ rẹ apẹ̀rẹ̀ láyé. Gbẹ́kú bá jẹ́ pàṣẹ agbọ̀nrún lọ. Ọ̀tá tó lè pa ayọ̀ rẹ apẹ̀rẹ̀ láyé. Aláàjì Iyere. Onígbà lọ́wọ́ lọkùnrin o. Ọkọ màmá tó kú bí láti yẹ o. Ọkọ màmá tó kú lólógbòjò.
sọ́dọ̀ rẹ o. Àní ọ̀la máa jà sọ́dọ̀ rẹ o. Ọlọ́run máa jọ ológun àkówá bá. Ọlọ́run máa jọ ológun àsáwá bá. Ọ̀rọ̀ tó wọ́n tó ń gbèsè kò máa ní wọlé kan ní báwo. Tọ̀rẹ́ wá o, báwo. Ẹgbẹ́ ní kì í sẹ̀mí mi o, bẹ̀bẹ̀ tán. Sẹ̀mí mi, bẹ̀bẹ̀ tó. Ilé kì í máa kí ìránṣẹ́ ọlọ́run aláì. Àyókù mọ̀ ṣe rẹ̀. Ọmọ tí bàbá àdúrà ìpè ní. Òun gbọ́ngàn bàbá àdúrà ìpè ní. Iye ọmọ tí bàbá àdúrà ìpè ní. Òun gbọ́ngàn bàbá àdúrà ìpè ní. Olóògbòjò ìwò bá lówó ìbò bá lówó máa fi lè tọ́ lára mi. Ọjọ́ ń tó dá. Ọjọ́ ìlànà máa gbádùn ara mi, wá ṣe bá àdìgbò. Bóyá lọ́la owó mi torí ọlọ́jọ́ kájọ́ ẹ̀dá kan ní àti ìsìn.